mi ò jẹ́ tanra mi mo mọ bá Ìlọrin tó dájú ṣẹ́ká mọ́tò mi Àfọlábí Àpàṣẹ orin tá ni mo ń ké sí. Happy birthday to you dictionary orin kò gbógun tán kó má bọ̀dọ̀ ìdágbére fáyọ̀ òkè òkè tọ́lá rẹ̀ lọ ni ó máa lọ kó má jọlá rẹ̀ mọ́ báyìí máa ń jayọ̀ máa tó mi dictionary orin. Àdìsájẹ́ fẹsẹ̀ kọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìlọrin Àfọ̀njá mo ní ṣe máa ní ìsúnmẹ́ òjèrè Ìlọrin ò ṣẹbọ òṣogùn ṣebí kéwù lẹ́gùn wa ìlú tó jìnnà síná tó súnmọ́ àlè ìdáná bí ara ṣe pa ọmọ ògbóngọ̀rọ̀ bíi ti etí bẹ́ẹ̀ lálẹ́dẹ̀ Ọ̀yọ́ ọmọ ògbóngọ̀rọ̀ wọ́n ní àkójú rẹ̀ síná ọmọ náà ò gbọ́rọ̀ wọ́n ní àkójú rẹ̀ sómi ọmọ mi ò gbọ́rọ̀ wọ́n ní àfikún ọtí tó lé ọtí tó lé wọ́n ní àfikún ọmọ alágídí ọmọ aláìgbọ́rọ̀ wọn là Àfọ̀njá ọmọ Márìnléwá wọ́n ní àkójú ọmọ Márìnléwá sógun iye ọgọ́ àwọn lọ́jà jẹjẹ tí ó padà wálé mọ́ ọmọ òpóròsọ òkú gbàjá ìyàbí lọ́lọ́ ọmọ alẹ́rìn ikú gbógun ẹ̀yin lọ́ máa di ẹ̀yọ́gún Márìnléwá láti òpó ọmọ rẹ̀ wọ́n gbàdí ẹ̀tàwọn ìràwọ̀ àwọn méjì ó gbàgbọ́ kó tó gbàgbọ́ ń kọ́ wọ́n tẹ́ pẹpẹ wọ́n gbá wọ́n táwọn ìrọ̀bọ ọ̀bọ lóṣù wọ́n gbọ́ bọ̀ táwọn ìrajà ajá ń jẹ mí wọ́n gbájá táwọn ìrọ̀yún wọ́n ràyún lẹ́rú tẹ́ wọ́n ní kọ́ ìwà gbé ọ̀yún ló sọ pé wọ́n mọ̀ yágún wọ́n ní kọ́ ìwà àròkà ọ̀yún tún lọ́wọ́ mọ kàárọ̀ òjèrè ṣe bọ́rọ̀ ní babalá ìwà sọ sóyún lọ́jọ́ sí ló bá ìbínú tó ìdodo tó ń ṣàn láṣẹ sọ pé ara Ìlọrin èrò Ìlọrin ọba Ìlọrin bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bù mu bẹ́ẹ̀ dọ́yún ẹ̀bù wẹ̀ tó rẹ́rù babalá yìí lódodo ní gbàgede Ìlọrin Àfọ̀njá inú tójú ọṣẹ́ ìtúndé Àdìsá kò pẹ́ láyé kó gbogbo ìtọ́ kó má wọ́dọ̀ ìdágbére báyọ̀ àkọlà fọ́ọ̀mù olórí alákọ̀jì Mr. HBT I wish you long life with prosperity ọ̀gá àti you shall live your centenary